dede asiko yi eyan mi mo ki eyin baba mi ninu ile be ni mo ki eyin iya mi ile loko ni eyin odi ibi kibi ti ategun eto iba fe de emi mo yin na ni Dr. Afis Abolade omo baba ara mi de ni ilu Inisaoye mojo oju ti e fin wo mi oju na ni fo eti ti e fin gbo mi si na ni di ibanuje o kere o tobi ko ni wole to wa Gbogbo aye ko wa nilu fun gbogbo ajo se e ti wa nkan vidile se e ti vidile nkan leni atanjo gbadun ra wa pe eyin lo lu fe mi nkan ni se mi yin e ka ro e ka san e ka le e te ka tin jora wa ni ogbon tori won ni e mo ye kere gbon abalagba gbon on ni a fi da ile efe ni ogbon temi gbon e je kimi na ya yin ninu ogbon temi na ogbon e te wa wo po mode ni mi e ba ntele mi ife te ni simi te bi ntele mi olohun ni pa na fe na nkan ni se ni gbogbo wa porogodo aye oni lu fun wa jo oya e ka tojo bo si ogbagadi eto leni e so ti ya e mo ba royin ati we ele ka ma ko awon kan sile yo si wa lanfani ti o ba wulo fun wa loni o wulo fe ni to wa legbe wa e ba mi share ko le kale ko ka oku e ma ye ka ya ara ni kan daje e to pelo pelo mi a fe ran ani kan daje ko wa sin ti a fe gba nu bi ka ma di ogun sun eyin baba wa afa eyin afa eyin pastor eyin babalawo e dakun e je ka yonda e ma yonda wa asiri fun awon odudu wa e yonda asiri fun gbogbo omo aye tori pe won ma se adura fun yin e adura te ba won se fun mi olodun je ku ma baba ba mi pada ma si ara mi de ta ti wo kale lo kini kan ta ma lo wa e mo kan ti mo wa le ni e mo mo mu ogun feran adodun mawuta mo mu wa fun wa loni ti opolopo nkan yi tin dale opolopo elomiru ile opolopo elomiru ti daru latara wi pe yawo gbadun oko re ba mi lo wa adi agbebo to ti pamori dada ati ewe ti a mo si yerepe e ti mo e ma to yere pe osan pon yere pe nbo igun kan wa nilu wa igun yere pe dan pe egun e han egun ni e gboro duro de o tori pe yere pe lo fin soro nti e yere pe yi ewe aton pe ni ewe e ti mo ma fi yin loju mo ba woran yin a jayo kan ninu eso yen a wa wa di agbebo to ti bimo dada a wa ti eso yi bo inu obo ediye ati bo a ma mu ti bo lo ti bobo ti bo lo ti bobo a se bi seju marun ede yo mo ke yo mo judi yo mo judi e bo se n judi e bi seju marun a wa pa di yen e je ka pa teri bi obo re yen ediye ma so nu o te ba le je e fe mi mi a je o e ma so nu o adiye bile ni o e ma ra di e agreek o te ba le je emi a je o e gbe fawon ti o je obo re yen e ti ti yede pe bonu e o ti yeyin e ni yomo e file sibe e wa fi obe tabi abe fele ti a mo si blade a fi re oju obo yen po mo ifun to ma n gbe eyin jade o ti yeyin a ge pelu e e ba mi wa ewe amunimoye e ti wa eyi niwonba ati ewe omisinmisin onitakun ewe amunimoye ati ewe omisinmisin onitakun nta fe lu naa nu kódà kò látari inu kò látari inu e ba mi jo se e ti jo e je ka lo kokun dada seri bi oju ile iseun ibi do
ẹgbọ́bìnrin ló fẹ́ lò ibi idọ láàrin awẹ́ òpọ̀ ìbẹni idọ wà. Ẹ má bínú pé mo fi gbogbo ẹnu pé ẹ má bínú ẹ dáríjì mi kó lè yí gbogbo wa náà ni. Ẹyin obìnrin náà à ń pè ẹ má ń pe okó nípèkúpè dáwọn náà bá pè yẹn náà ní kinní náà kò tí ì burú jù ẹ má bínú ẹ dáríjì mi ibi idọ ẹ wá ságbẹ́rẹ́ kan sílẹ̀ fara ẹyọ kan náà ni. Sẹ́rí bí ọ̀pá Mósè tiwa tó ṣe gọ̀ngàn gbẹ́rẹ́ kan náà ni. Ẹ̀fí gbogbo ẹ̀ ló lè lo ẹ̀fí powder yẹn fi rá láàrin ọjọ́ kẹta ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ìrèpè níbì kan gbámọ̀ a máa jó nini bẹ́ẹ̀ ni tó kó bá wọbẹ̀ yóò máa jó farafara ni yóò máa dùn mọ́. Bẹ́ẹ̀ sì ni tí àwa náà bá lọ bi tí nta fẹ́ lò náà nù bóyá ló máa délé nìyẹn ó ti di mario nìyẹn kí àwọn tó wà ń ta tó lò fún ọkọ ẹ kán tó gbà mẹ́ ẹ lọ́wọ́ tètè lò fún. Tó bá ní bá lo iṣẹ́ yìí àríràntí obìnrin kankan ta mọ́ o bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbé láti bá mi subscribe sórí ìkànnì yìí bá mi share program ẹ bá mi like kí ẹ comment.